لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون. بيتوكو باري بوتيري حياكم الله. tọ́jọ́ sì ti lọ bọ́jọ́ ti ṣe lọ yìí àwọn àfáà ọ̀dìmì àfáà ni wọ́n wà níkàlẹ̀ idha wasafa ta'iyyatu bil bukhli madiru wa ayyara kussan bil fahahati baqilu wa qala suha lishamsi anti hafilatun wa qala duja للصبح لونك هائل وطاولت الأرض السماء سفاهة وفاخرت السخط العضو والجنادر eléyìí fi kí àwọn àfáà wa gbà níkàlẹ̀ láàrin ìṣẹ́jú márùn-ún kalimatul wajiza ma kuntu a'rifu anna al-ilma zamalani àfáà tí wọ́n ti sọ̀rọ̀ èmi fẹ́ kéwù ni kunna fi jilsati tadris gbogbo tí ń ṣẹlẹ̀ níbí à ń kẹ́kọ̀ọ́ ni bí wọ́n tọ́ bọ́bá débi lónìí náà tó ṣe pọ́ obìnrin lọ́tún gba nọ́mbà rẹ̀ nǹkan ń ṣe ọ́ ìjókòó àwọn àfáà wa ẹ̀kọ́ ni gbogbo wàjísà táwọn àfáà wa ti ń ṣe ẹ̀kọ́ ni bọ́bá wà àgbà Aridunnu ìjókòó yín níkàlẹ̀ abákìí kí àwọn àfáà ó kù ṣẹ́jú mẹ́rin mo ní ma kuntu a'rifu anna al-ilma zamalani wa ma tagaligala fi qalbi wa tafkiri hatta idha la hali min wadi'i wa bada barikul fatanati uditu min asatiri bawa gba ayin ban le so pa Sheikh le gan na Sheikh mo baba ki baba gba ya Sattar e pa Sheikh le gan na Sheikh baba wa gba ìjọba baba wa bu anu lele kan ìjà tí ọwọ́ ti darúgbó ìlòkù ló ti jọ darúgbó e ba lo bi ma nbo wọ́n ma park ẹlẹ́gbẹ́ ni baba e wa nbo e wa ba so inú mi wa ndùn èmi náà wa nwo nbo pé àwọn tá wa fẹ́ jọ rèé baba wa gba ìjọba baba ya Sattar bí ma kúnlẹ̀ fún yàn má rò pé torí pé tó ń lówó lọ́wọ́ Ọlọ́run ti kẹ́ èmi náà mi lè torí owó kúnlẹ̀ fún ọmọ. lè ti torí owó kúnlẹ̀ fún ọmọ. no mo ṣe dé Canada ni South Africa Canada wọn ò rán mi lọ mo lọ fúnra mi mo fowó ara mi lọ. Hayyakumullah. fún bàbá ìdí bẹ́ẹ̀ lára yín ó kọjá gbogbo èyún. Hayyakumullah. owó lẹ́lòmíì wọn tó kó fi bó kọjá díẹ̀ jẹ́. bàbá wa àgbà Aridunnu tẹ́ kọ́ lẹ́lòmíì fẹ́ kọ́ bàbá wa jọba mo fi kí bàbá wa gbà bulubulu mo fi kí bàbá wa Sayuti níparí a'udhu billahi minash shaitani rajim. Bismillahirrahmanirrahim. bámi olódò mo fi kí bàbá wa fà bàbá wa àgbà tọ̀ntọ̀ wí mo ti fẹ́ tọ̀ bàbá wa àgbà mikfab bàbá wa àgbà fọ́rìn bí ṣe kọ́ àwọn àfáà ní wò ẹ̀dá kẹ́ ẹ má bínú ẹ yọ̀ǹda mi mo bẹ́ẹ̀ ló kọ́ Ọlọ́run halikahu fil yamni maktufan faqala lahu iyyaka an tabtalla bil ma ẹni adìlọ́wọ́ de lẹ́sẹ̀ tá a sọ sínú omi táwọn lágbájá àwọn adámù fásitì bí lágbájá ìdáko má fara kan omi sẹ́ńpá àti dìlọ́wọ́ de lẹ́sẹ̀ àti mú àti gbogbo ẹ̀ ní ó ti bomi gbogbo yẹn afẹ́ ìdákẹ́ forí jì mí níparí tìlíkà rúṣùlù. faddalna ba'dahum ala ba'din. kádàrá ń bẹ lọ́tọ̀ ẹ̀ jàmá àyànmọ́ náà ń bẹ lọ́tọ̀ ọmọ mi bàbá mi tọmọ rẹ̀ fò sánlẹ̀ tó sánkú ẹ̀san ni bàbá mi tọmọ rẹ̀ fò sánlẹ̀ tó sánkú àmúwá Ọlọ́run ni ó wà kẹ́ni tí ó yànjú kádàrá fún wa àti àmúwá Ọlọ́run alqada'u mu'bilatun lam yahullaha ahadun kullama naqadita la'a uqidatan badatu qadun kádàrá kókó kan tó pojú bọ́ kádàrá ó kẹ́ni tí ó tú kókó kádàrá fún wa but our wants are many but insatiable. The pursuit continue vigorously until it will
finally punctuated by death. Tilka rusul. Mo ti gbọ́n bẹ́ẹ̀ o, ayé àlùfáà ni mo fẹ́ fi kí Aridunnu nù. Bàbá Aridunnu ní parí, wàá máa lọ bí orin tí mo kọ́ kí mo wí. Bushraka ya Aridunnu Karim. Sẹ́yìn kan tó kù, mo time ara mi ni mo wà conscious of time. Àwọn tí mo jòkó tì, àwọn tí wọ́n má sì kó lò ní. Rárá, èmi èyí dún lóru. Rárá, èyí dún lóru. Ẹni abá lu jìbìtì tí ò bá dáre, Ọlọ́run bá ti ẹ̀jẹ̀ yóò bá ti rán ẹ̀jẹ̀. Iyyakumullah. Rárá, ṣùgbọ́n Ọlọ́run gbé kádàrá kalẹ̀, àwọn bàbá wa dààmú lójú ọ̀nà yìí bàbá. Bàbá Aridunnu, ẹ̀ ń sunkúnlẹ̀ gan. 8 years remembrance ya yín bí èmi náà ti fojú sunkún mọ́mọ́ tèmi náà kọ́lọ́n bá kẹ́ gbogbo pọ̀. Àwọn tí wọ́n jẹ́ kí wọ́n jẹ oúnjẹ yẹn wọ́n ti lọ. Bàbá Aridunnu mo ní I am here to congratulate you. Bushraka ya Mansour. Aridunnu Karim bi fathi baytil izzi wa salami. I am here to congratulate you for the new opening of your home, of your palace, of your asorok. Bilijidi niltal fadla wal karama. Ètò ló ń ṣe fún yìí. Bàbá àbúrò ti sọ lẹ́ẹ̀kan níjọ́ tẹ́ bẹ̀rẹ̀ gbogbo èèyàn ló bu yín. Ṣùgbọ́n wọn náà má relent. You are not a failure. You are not a failure unless you give up. Subhana rabbika. Gaothu Shabaab. Tabaraka man talaqqana Sheikh Jaabiru.